òkìkí ajéjì lónìí o torí òní lọ́jọ́ ìbí ọmọ ọba Ogunwusi Adeyeye Ojaja ẹlẹ́ẹ̀kejì. ọmọ Ologbenla mo kí ọ kú oríire torí òní lọ́jọ́ ìbí rẹ. òkìkí akéwì yín ti dé o nítorí Adéyẹmọ Adéṣùjọ ọmọ Ologbenla ni mo ṣe fẹ́ forin ewì dára. jẹ́ n kọ́kọ́ bá ojúbà lọ́wọ́ Ọlọ́run ọba tó dá ọ sílé ayé, ọba tí ò jẹ́ kí búburú kan ṣubú lù, ọba tó ń ṣíji bọ̀ lójoojúmọ́, ọba tó ń pa Adéyẹyè mọ́. Ọlọ́run Olódùmarè ògo ni fún orúkọ rẹ. Ọlọ́run tí ò jẹ́ kó fayé bọ̀, kábíyèsí Olódùmarè. bàbá Tolúlọpẹ́, bàbá Hallelujah, bàbá Dáfídì, bàbá Títílayọ̀, bàbá Bùsáyọ̀, owó bàbá Joshua. ilé ló bá wà òwòde, ẹ̀yìnkùlé ló bá wà òwò dẹ̀dẹ̀, yàrá ló bá wà òwò kankan lé. sórí òní ọjọ́ 17 oṣù kejìlá ni a kí ìyá wa Elúyọ̀mádé kú ewu ọmọ. òní lọ́jọ́ ìbí rẹ, kò ní dọjọ́ ìbànújẹ́, kò ní dọjọ́ ẹkún fún ọ, o sì ní fọdún èyí ṣàṣemọ lórúkọ Ọlọ́run ọba. Adéṣùjọ ọmọ Ologbenla o, aya rẹ̀ Abígẹ̀ ní kí n ṣe ọ́ pẹ̀lẹ́, aya tó tẹríba fọ́kọ tó tún tọ́jú ọmọ. Ọlọ́run Elédùmarè á jẹ́ kẹ́ ẹ pẹ́ kẹ́ ẹ gbó láṣẹ Elédùmarè ọba. olówó orí Ábígẹ́lì ó yá jẹ́ ìyàbàrá lọ sílé bàbá tó bí ọlọ́mọ. ṣebí wọ́n lọ́mọ wọn nífẹ̀ẹ́ ò dáyé. ọmọ Ologbenla rídìí ìrẹ́gàbọ̀, ọmọ Ologbenla ríwo bìṣàlejò, Ologbenla àyàparamọ́ kọ́gi. Adéyẹmọ ṣebí wọ́n lọ́mọ olódò kan ò tẹ́rẹ́rẹ́, ọmọ olódò kan ò tàràrà, odò tó ṣàn wẹ́rẹ́kẹ́, odò tó ṣàn tàràrà, tó ṣàn délé ọ̀ṣinlẹ̀ tó dàbàtà, tó ṣàn délé Adéwálé tó dòkun. ọmọ onípẹ́lẹ́ ò gbọ́dọ̀ bù mú, alábàjá ò gbọ́dọ̀ bù sísẹ́, kìkìdá oníṣọ̀bọ̀rọ̀ ní ọmọ mi odò náà gbẹ. ọmọ Ologbenla gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ tí ń bẹ nílé Ifẹ̀ nímọ̀ rẹ̀, kò ga kò bẹ̀rẹ̀ là ń kí wọn nífẹ̀ẹ́ ò dáyé. ọmọ Ògúnwùsì ọmọ Adéyẹyè ọmọ Gẹ̀ẹ́sì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, ọmọ wọn nífẹ̀ẹ́ oyè mo défẹ̀ mo pàkúmọ̀ ọba wa ló ládé ṣẹ́ṣẹ́ fún. a kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ oyè, kò ga kò bẹ̀rẹ̀ là ń kí wọ́n nífẹ̀ẹ́ Òtólú. bí wọn ò sì kí wọ́n nífẹ̀ẹ́ Òtólú, ojú bíi tí ni wọ́n fi ń wo ni. èmi kọ́ bá nífẹ̀ẹ́ ọba nílò ṣẹ́ṣẹ́ fún. ọmọ onífìtílà rẹ̀bẹ̀tẹ̀, iná kì í kú ní